kú dédé àsìkò yìí o, ẹ sì kú ọdún tuntun tí a wà nínú rẹ̀ yìí. Ìròyìn ìṣẹ́jú àyá la mú wá sétí ìgbọ̀nyín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Abiodun. Ènìyàn 104 ni ẹ̀mí wọn bọ́ sọnù níbi ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù àdó olóró tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Iran. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano ti tẹ onímọ̀ ìṣègùn èké kan Chidera Ugwu tí ó fún ọ̀dọ́mọbìnrin aláboyún Aminat ẹni ọdún 19 ní abẹ́rẹ́ àti oògùn tí ó sì ṣokùnfà ikú ọmọ náà. Ibùdó ìtọ́jú àrùn ti COVID-19 ní ìpínlẹ̀ Kwara jóná, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló sì ṣòfò. Ayédátiwa lé àwọn alága afúnṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò dànù. Ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe Traditional Religion Worshippers Association ti ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun ti kìlọ̀ fún gómìnà Adémọ́lá Adélékè pé kí ó mójútó ọ̀rọ̀ ìlera ara rẹ̀ nínú ọdún 2024 yìí. Ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí méjì kan tí wọ́n gé gògóńgò alábàágbé wọn ní ìpínlẹ̀ Kwara. Èmi ni àwọn ajínigbé pàṣẹ fún láti yan àwọn ọmọ ẹgbẹ́ mi 3 fún pípa. Ọmọọba Dijombo Beat ni ó sọ bẹ́ẹ̀. Àwọn adigunjalè ṣekú pa èèyàn 4 ní agbègbè ilé ìtajà kan ní ìlú Àbújá. Ààrẹ tẹ́lẹ̀ rí ti orílẹ̀-èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ìran tí ń bọ̀ ni yóò san gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ. Ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó ni ìròyìn fi yé wa wípé òjò rọ̀ níbẹ̀ fún ìgbà àkọ́kọ́ nínú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wà nínú rẹ̀ yìí, tí ó sì jẹ́ ohun tí ó jọni lójú. Adìyẹ tí ó dàgbà jù lágbàáyé tí orúkọ rẹ̀ jẹ́ Peanut ni ìròyìn fi yé wa wípé ó kú ní ẹni ọdún 21. Kò ní jù báyìí lọ lórí ìròyìn ìṣẹ́jú àyá fún ti tòní yìí. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Abiodun. Ẹ máa yáṣẹ́.